orí 17. Má ṣe lérí ara rẹ ní ti ọjọ́ ọ̀la, nítorí tí ìwọ kò mọ ohun tí ọjọ́ kan yóò hù jáde. Jẹ́ kí ẹlòmíràn kí ó yìn ọ́, kí ó má ṣe ẹnu ara rẹ, àlejò kí ó má ṣe ètè ara rẹ. Òkúta wúwo, yanrìn sì wúwo, ṣùgbọ́n ìbínú aṣiwèrè ó wúwo ju méjèèjì lọ. Ìbínú ni ìkà, ìrunú sì ni kíkún omi, ṣùgbọ́n ta ni yóò dúró níwájú owú? Ìbáwí ní gbangba ó sàn ju ìfẹ́ tí ó farasin lọ. Òtítọ́ lé ọgbẹ́ ọ̀rẹ́, ṣùgbọ́n ìfẹnukonu ọ̀tá lé ẹ̀tàn. Ọkàn tí ó yó fi ẹsẹ̀ tẹ afárá oyin, ṣùgbọ́n ọkàn tí ebi ń pa ohun kíkorò gbogbo lé ó dùn. Bí ẹyẹ tí máa fò kiri láti inú ìtẹ́, bẹ́ẹ̀ ni ènìyàn tí ó rìn kiri jìnnà sí ipò rẹ̀. Òróró àti tùràrí mú ọkàn dùn, bẹ́ẹ̀ ni adùn ọ̀rẹ́ ẹni nípa ìgbìmọ̀ àtọkànwá. Ọ̀rẹ́ rẹ àti ọ̀rẹ́ bàbá rẹ má ṣe kọ̀ ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe lọ sí ilé arákùnrin ní ọjọ́ ìdààmú rẹ, nítorí pé aládùúgbò tí ó ti súnmọ́ ni ó sàn ju arákùnrin tí ó jìnnà réré lọ. Ọmọ mi, kí ìwọ kí ó gbọ́n kí o sì mú inú mi dùn, kí èmi kí ó lè dá ẹni tí ń gàn mí lóhùn. Amòye ènìyàn rí ibi tẹ́lẹ̀, ó sì pa ara rẹ̀ mọ́, ṣùgbọ́n àwọn òpè kọjá, a sì jẹ wọ́n níyà. Gba aṣọ rẹ̀ nítorí tí ó ṣe onígbọ̀wọ́ àlejò, sì gba ohun ẹ̀rí lọ́wọ́ rẹ̀ fún àjèjì obìnrin. Ẹni tí ó bá ń dìde ní kùtùkùtù tí ó ń fi ohùn rara kí ọ̀rẹ́ rẹ̀, ègún lé a ó kà á sí fún un. Ọ̀sọ̀rọ̀ òjò lé ọjọ́ òjò, àti oníjà obìnrin bákan náà ni. Ẹnikẹ́ni tí ó pa á mọ́, ó pa ẹ̀fúùfù mọ́, òróró ọwọ́ ọ̀tún rẹ̀ yóò sì fi hàn. Irin a máa pọ́n irin, bẹ́ẹ̀ ni ọkùnrin pọ́n ojú ọ̀rẹ́ rẹ̀. Ẹnikẹ́ni tí ó tọ́jú igi ọ̀pọ̀tọ́ yóò jẹ èso rẹ̀, bẹ́ẹ̀ ni ẹni tí ó dúró ti olúwa rẹ̀ lé a ó bùyìn fún. Bí ojú ti kó ojú lé omi, bẹ́ẹ̀ ni àyà ènìyàn sí ènìyàn. Ipò òkú àti ìparun kì í kún, bẹ́ẹ̀ ni kì í sú ojú ènìyàn. Bí ìkorò fún fàdákà àti ìléru fún wúrà, bẹ́ẹ̀ ni ènìyàn sí ìyìn rẹ̀. Bí ìwọ tilẹ̀ fi ọmọ rí odó gún aṣiwèrè nínú odó láàrin àlìkámà, wèrè rẹ̀ kì yóò fi í sílẹ̀. Ìwọ má ṣàníyàn àti mọ ìwà agbo ẹran rẹ, kí ìwọ kí ó sì bójútó àwọn ọ̀wọ́ ẹran rẹ. Nítorí pé ọrọ̀ kì í wà títí láé, adé aha sì máa wà dé ìrandíran. Koríko yọ àti ọ̀mọ́nú koríko fi ara hàn, àti ewébẹ̀ àwọn òkè kójọpọ̀. Àwọn ọ̀dọ́ àgùntàn ní fún aṣọ rẹ, àwọn òbúkọ sì ní iye owó oko. Ìwọ ò sì ní wàrà ewúrẹ́ tó fún oúnjẹ rẹ, fún oúnjẹ àwọn ará ilé rẹ, àti fún oúnjẹ àwọn ìránṣẹ́bìnrin rẹ.